Mami, ẹgbọ́n ṣe lóòótọ́ ni. Lọ́kùnrin! Àbúrò rẹ̀ méjèèjì ti kú. Ẹ bá mú kúlé. Rẹ̀ sí tẹ́lẹ̀ ṣé ìwọ mọ̀ pé bọ́ọ̀bá fi igbá ìkànyẹ lórí nǹkan ò ní lọ́sọ̀mù fọ́ ni ọ̀wá ilé ìfìrù kọ̀ọ̀kan wo mi tọ́ọ̀bá ilé ṣe ń dá wí yóò burú ju ti tẹ́lẹ̀ lọ o ọ́ọ̀lì bébà ńlẹ̀ báyìí ọ̀pẹ̀ lówó inú ọ̀rọ̀ ọmọ ẹgbẹ́lẹ̀ báyìí ṣéǹjì lọ́ọ́ pé òsì mọ́lá pé sí ọ sọ́ọ̀lọ́ ṣe tán. Mo ṣe tán bàbá. Tí ọ̀rẹ́ rẹ Bọ́lájí mòrò mọ́ láàrú. Ìwọ tó dá nǹkan kan mọ̀. Ọ̀dájú ló mowó o. Ìtìjú ló bí gbèsè. Àwọn èèyàn ńláńláńlá tó ń rí káàkiri ọ̀rùn pèsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn ni lásán lọ́rọ̀ òpòǹkálùkù ń ṣe dáadáa káàkiri ìgboro ni. Àṣàánú rẹ̀. Àgòyàwó àgò ẹjẹ́ lọ́nà lọ ọ̀nà ìmọ̀ ìdímọ́ láfẹ̀rẹ̀ ajá ní sanwó bodè kò tó wọlé náà ìnáwó igídí náà náà ìnà ṣìwú làṣìná èlú efùbẹ mo ní káwọn ẹyẹ ó fò kí wọn mọ bọ ní. ọbọ̀ rẹ̀ dá gbà ọ̀lọ́lé yín èmi ọ̀mọ́gbọ́n tó dà sí o àmọ́ gbìyànjú kó fi kàn yẹ lórí táì báyìí lè ṣe bẹ́ẹ̀ nǹkan ayé yẹ ọba bàjẹ́ ayé tí ò sì mọ́ ẹ dá lọ. ebi torí ọmọ náà la ṣe wáyé tá a ṣe ń ṣiṣẹ́. gbogbo ń tọ́lọ́ wá ṣẹlẹ̀ nǹkan a ò gbọ́dọ̀ sunkún o. ìkìlọ̀ pàtàkì ọ̀dàbọ̀ o. ẹ̀jẹ̀ tèmi kẹ́mú bá ti ń dá o. Ẹ ṣe àwa. ǹlẹ́ Ọ̀dàbọ̀ àwa. ǹlẹ́ o. Ọmọkùnrin ìmọ̀ ìdájú yóò lọ rẹ fi kíní nǹkan yẹ lórí báyìí o tá Olódùmarè ọlọ́wọ́ tèmi o iṣẹ́ tí ẹ bẹ̀rẹ̀ nǹkan lèmi jẹ́ o. Mami, Madame Kúnlé ti dé o. Mami. Ó máa wà ní Kúnlé mi.
àbúrò rẹ lójú. àkọ́kọ́ ọmọ ológun ọ̀la àbíkọ́ mọ́kàdákùn ṣe sùúrù ọba jápẹ́ jíjà lọ́jà kiri tó ti wọ wèrè tí wọ́n dé mọ́lẹ̀ tó rẹrù burúkú rẹ̀ jà sáwà sọ pé kí ìsọmọ wa mọ́ ni ọwọ́ àwọn ọlọ́run ọwọ́ ní kó fi kú sàgbà. àǹtí mi ẹni kí n ṣe sùúrù àbí ẹni kí n mọ́kàn kí n fọ̀rọ̀ mọ́ lọ́hùn mo ti gbà bẹ́ẹ̀ àbí. ṣé ń gbà tá a jí tá a bẹ̀ sí ṣe wàhálà lórí ọmọ tá à ń forí pa tá à ń fẹ́ mú pa tí ń jáwé tí ń rugi kòókòó jàǹjàǹ làálàá tó wá kú dẹ̀dẹ̀ kú ọmọ náà ó ṣàṣeyọrí tó wá rí wàlẹ̀. ẹ wá ní kí n mọ́kàn àbí ẹni kí n gbà fọ́ náà. mo ti mọ́kàn. bàbá Kúnlé. kúkú ti mọ́kàn. àwọn ọmọ ẹni ẹjọ́ wàásù fún un. ẹ̀yin náà tó ṣe wá ń ṣe báyìí kò dáa táwọn ẹ̀sẹ̀ yóò dáa o. Kúnlé tọ́ọ̀bà sun ẹkún kò sun ẹkún èwo ẹkún àsánú tó ń sun tọ́ọ̀bà nílẹ̀ tó ní òkè ọmọ pé kó àsánú ọ̀dà ni. mo ti mọ́kàn o.